ẹ̀yin tẹ́ ń tajà, ẹ̀yin tẹ́ ní ṣọ́ọ̀bù sínú ọjà, tẹ́ ń tajà ní ṣọ́ọ̀bù yín, tàbí ẹ̀yin tẹ́ wà nulẹ̀, mo fẹ́ fún wa ní nǹkan kan, mo fẹ́ fún wa ní iṣẹ́ awọ́rò kan tí kò kì í expire. Bóyá oṣù báyìí ni wọ́n sọ pé ó máa fi ń ṣiṣẹ́ dà àbọ̀dún báyìí náà, ètò Ọlọ́run ni bẹ́ẹ̀ ni, bó máa kéré. Nǹkan tá a dẹ̀ ń ṣe lójoojúmọ́, tá à ń rí lójoojúmọ́ ni. Kí lẹ máa lọ bá mi wá? Ẹ lọ bá mi wá Fanta tí ò tutù. Ẹ lọ bá mi wá ọkà bàbà funfun, ẹ bá mi bu díẹ̀. Ẹ bá mi wá àgbàdo funfun, ẹ bá mi bu díẹ̀. Ẹ bá mi wá ẹ̀wà, ẹ bá mi bu díẹ̀. Ẹ ló máa sọ pé ìrẹsì nǹkan kó ba lè pé mi ì dárúkọ ìrẹsì fún ẹ o. Ẹ̀wà funfun, ọkà bàbà funfun, ẹ̀wà funfun díẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ bá mi dà sínú Fanta yẹn. Ṣé ẹ ti dà sínú Fanta yẹn? Ẹ wá ra bá mi tọ ìtọ̀ kékeré. Ìtọ̀ yín kékeré, ìtọ̀ àárọ̀ kùtùkùtù. Ẹ ra bá mi dà díẹ̀ sínú Fanta yẹn, lè mú díẹ̀ nínú Fanta yẹn kó tó di pé máa dá gbogbo èròjà yẹn sí. Torí ìtọ̀ yín yẹn kó ba lè wà nù ẹ̀. Kábíyèsí Ọlọ́run Elédùmarè. Ẹ ra bá mi bu ìtọ̀ yín, ẹ ra bá mi bu sí díẹ̀. Ṣé ẹ rí pé kò lọ fà rárá? Iyẹ̀pẹ̀ ìta kò bá dé jẹ́ títì ní bí alẹ́ ẹ kọjú sí títì bá ra bu títì ní bàbá bu sí. Ṣé o ti bu sí? Bá mi jì pọ̀ mọ́ra wọn. Wàláì ọjọ́ kejì ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Jì pọ̀ mọ́ra wọn, kí ló fẹ́ máa bá mi ṣe? Máa bá mi fi wọ́n lẹ̀. Wàá tà. Tẹ́ ẹ bá ní ọjà nínú ṣọ́ọ̀bù yín, tẹ́ ẹ bá sọ fún wọn pé ẹ fẹ́ lọ kó wá ní kọ́ńpìlì ni wọ́n á jókòó dé yìí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ni. Mo sọ pé ẹ máa wẹ túdè dáadáa, ẹ máa wẹ ìtúwọ́ dáadáa, ẹ máa wẹ ẹ̀bẹ̀ dáadáa. Ẹ máa tẹ́, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi comment, kálọ̀ mi lè jàǹfààní. Ẹ jọ̀ọ́ má bí mi lè béèrè kankan lórí iṣẹ́. Ìwọ tó bá ti ní data lọ ra data. Fún ẹ̀yin tẹ́ ẹ̀yin ṣàánú wa, tẹ́ ń compensate wa. Ipe àmọ́ mi data lẹ̀ ń lò. Mọ́mì ọjọ́ bí yín, mọ́mì kinní kan tẹ́ ń fún mi lówó, mo ti gbó láàárọ̀, mo ti gba data láàárọ̀. Ẹ ṣé. Torí lèmi náà ṣe ń rush iṣẹ́ fún yín. Ẹ ṣé fún ẹ̀yin tẹ́ tiẹ̀ mọ rírì iṣẹ́ tá à ń ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn náà mọ ráàánú gbà. Ẹ máa bá mi fi wọ́n ṣọ́ọ̀bù yín. Ṣé ẹni tó bá ti wá tán tí Fanta yẹn bá tutọ́ ẹ tó bá mi rọ̀ mí sí. Tó bá ti tán ẹ tó bá mi rọ̀ mí sí. Kódà tẹ́ bá tún gbé fún yẹn ni a máa lò lọ ní bẹ́ẹ̀ mo sọ. Ṣé àpé kò eléyìí ò ṣe ẹ̀ka kinní kan, ẹ ṣe kinní kan. Ẹ kọ̀ra máa bá mi wọn pẹ̀lú àdúrà, pẹ̀lú àníyàn. Ẹ tà, ẹ like, ẹ share, comment, kálọ̀ mi lè jàǹfààní ẹ̀. Ó máa dára fún yín. Ojú tẹ́ fi ń wò mí, ojú yín ò ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Ẹ rí ọmọ gbẹ́jọ́ àwọn ọmọ yín báyìí. Ẹ jèrè wọn lágbára Ọlọ́run. God bless you.